Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, subscribe, hete. Face TV was Swoby. Yeah, good morning. Ekaro, Yami, AYK, Makeover, God bless you, Yami, Ajama, wow, Ekaro, Lucy, Gino, Julius, how are you? Adetunji, Musile, Adebayo, brother, me, God bless you. Mokiyin, Akin, Molanyo, Taye, Kunle, God bless you. Nǹkan tí mo fẹ́ sọ yóò ju ọ̀rọ̀ bíi 5-10 minutes lọ. Ẹ bá mi share torí Yorùbá ní etí tó bá gbọ́ àlọ́ ó máa ń gbọ́ àbọ̀. Wọ́n dẹ̀ ní ènìyàn la fi ń ṣe ọ̀rọ̀ ènìyàn. Bẹ́ẹ̀ ni ènìyàn la fi ń mọ ènìyàn. Ẹ káàbọ̀. Amadu Jelilat, ẹ káàbọ̀. Akínmọ́láyàn, Táyé Kúnlé, ẹ káàbọ̀. Kòfórọ́lá Peter, good morning. Báwo ni o? Akínmọ́láyàn, brother mi, Táyé, God bless you. Kúnlé, Akínyẹmí Peter, God bless you. Yes, thank you. Mo fẹ́ go on náà ni. I just have to say something. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mi. Mark Morrison, how are you? Greeting from Turkey. God bless you, brother mi. Adéníyì Adé, Yorùbá nation náà ni o. A lè kó ń bẹ àdẹ̀ ní sálọ. Yorùbá nation ni ìwọ̀ fún ni tẹ́lọ́rùn. Ẹni tó bá wọ̀ fún ni. Ẹjọ́ dúró lọ́hùn mi ìfẹ́ pẹ́ púpọ̀ mo kí gbogbo yín Solomon Mayor Musiliu brother mi Akínbọ́lá Musiliu, you know me much better pé èmi tí kò bá go wrong I will let you guys know back. Ibrahim Ọláyínká ọ̀rọ̀ pé nǹkan ti lọ ó ti bọ̀kọ́ mo kí gbogbo yín. Adé Almaruf lórúkọ mi, ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀màdé ọmọ Àtìbà ọmọ Àjòwú yọkọlẹ ọ̀tọ̀ nìkan àjìfà. Ọ̀yọ́ ló ní kárìn kó yẹ ni, Ọ̀yọ́ ló ní kárìn kó yẹ èèyàn. Ní àná mo ṣe show lórí Yorùbá Nation. Mo wá sọ Wálé Bánsà Ẹ̀bọ̀rà Láàánú láti Washington District, Maryland. Mo kí ẹ. Mo dẹ̀ kí brother mi Ọ̀kanlọ́mọ ẹni tó súnmọ́ MC ni ó pè mí láàárọ̀ yìí. Mo kí brother mi Led MC Lulu ọmọ Alákìjà. Mo kí brother mi Ismail Ashadi, àwọn náà ṣe bá mi sọ láàárọ̀ yìí ni ọmọọba Ashadi ní Agége Afọmọnìyàn ṣe. Mo dẹ̀ wá kí brother mi Legacy náà torí ìròyìn yẹn ti kàn mí lára. Ó kó àpọ́nlé brother mi, ẹni tí ò bá fẹ́ kí nǹkan bàjẹ́ ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Mo padà wá síbí. Mo kí láti Australia, brother mi, God bless you. TJ. Mo padà wá síbí láti wá ṣàlàyé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá. Lóòótọ́, Yorùbá ní yìnyín ká lè yìnyàn. Èmi kúrò nínú ẹni tó ń ba orúkọ èèyàn jẹ́. Point of correction, brother mi Legacy. Wá rí pé mi náà ò bu ẹ. But àwọn òkú ọ̀rọ̀ tó sọ yẹn Yorùbá lèmi náà. Mo gbọ́ Yorùbá gan o. Kò dáa. Tá bá fẹ́ parí nǹkan ẹja parí ẹ̀ straight, you really do a very good job láti ṣe nǹkan tó ṣe. Inú mi dẹ̀ dùn nítorí Led MC eléyìí ti kó òun pé bóyá ọ̀rẹ́ àwájọ ṣe kékeré ni àjọ jẹun àjọ múnú àdúgbò kan náà, ìyá wa bàbá wa àdúgbò kan náà lọ́jọ́ bí wa sí. Òun náà dẹ̀ pè mí. So tí bá ní kí n dúró di ọ̀sẹ̀ tó ń bọ̀ ó máa late. Ẹ bá mi share kíní. Mo kí gbogbo yín. Ẹ fi àwọn tó bá flag lẹ̀, mo kí yín. Mo kí brother mi MC Olúọmọ Musiliu. Mo dẹ̀ kí brother mi Kaka. Ọ̀rọ̀ tí mo sọ lánàá tí ẹ bá wò dáadáa, mo fi ibì kan jẹ̀bi, mi ò tún wá fi ibì kan jẹ̀bi. Ibi tí mo fi jẹ̀bi ni pé mi ò tètè wádìí ọ̀rọ̀. Ibi tí mi ò fi jẹ̀bi ni pé orí ètò ni mo wà tí wọ́n pè mí wọlé.
mi ò bá show MC Olúọmọ wá sórí page mi ò bá wá tẹ́ bá dẹ̀ tẹ́ ń wò mí mi ń báyàn lórúkọ jẹ́ so brother mi Legacy take a correction yẹn mi ò bá MC lórúkọ jẹ́ mo ṣàkàwé ọ̀rọ̀ and MC Olúọmọ is not the major thing tí mo fi wá sórí page yìí mo ń ṣe show wọ́n pè mí wọlé ẹ máa àwọn èèyàn tó máa ń pèyàn wọlé wípé nǹkan tó sọ lélẹ̀ wọ́n pè mí wọlé ni mi ní láti sọ tó pè mí wọlé but the mistake tí mo ṣe ni pé mi ò wádìí ẹ má bínú lórí ẹ má bínú ọmọ Yorùbá ni gbogbo wa a ní láti máa bára wa jà tá bá dẹ̀ tún sọ̀rọ̀ ẹ jẹ́ ká máa la ọ̀rọ̀ wa a ní láti máa sọ pọ̀rọ̀ tá fẹ́ sọ ó máa ta ẹ̀jẹ̀ sílẹ̀ tí bá lu èdè tatata tòtòtò ọmọ ògbóró ní Legacy ọmọ ògbóró lèmi náà a ṣẹ̀ṣẹ̀ máa pèdè yẹn kódà wọ́n fi ń ṣe fíìmù so ẹ má kàǹtì ẹ kí jẹ́ pé mi ń bẹ̀rù ẹnì kankan o bó ṣe rí kankan tí mo fẹ́ sọ fún yín ni pé ẹ sọ fún àwọn tó ń pè mí tó ń lo threatening word the more tó bá fi ń pè mí tó ń threatening mo tún kọ́ a lot of nǹkan tí mi ò mọ̀ mo tún kọ́ nínú ọ̀rọ̀ tí Rashidi Èkó sọ I don't know the guy but ó dàbí pé ọ̀bọ̀n yẹn súnmọ́ Musiliu Olúọmọ èmi ò bá Musiliu jẹ́ o Legacy wàláhì mi ìbá jẹ́ o mo love courage tó fún mi mo dẹ̀ máa respect èèyàn kò sọ̀rọ̀ èjì wàláhì mo ní respect fún àwọn elders mo dẹ̀ máa respect èèyàn but nǹkan tí mo ṣe lánàá yẹn orí show mi show yẹn wọlé sí fóònù yẹn wọlé ẹ máa kọ́ tó máa wọlé ó wọlé náà ti sọ pé ẹ mo ta bá ń ṣe show lọ́wọ́ káwọn èèyàn máa fún yàn ní information please ẹ má get mi tó ìdí pé bí ẹ pé bóyá mo jẹ́ ẹnìkan tó ń ba MC Olúọmọ lórúkọ jẹ́ tẹ́ bá tún wá láti dáadáa tẹ́ bá gbọ́rọ̀ mi mo pèdè kan mo ní MC Olúọmọ mo ní ẹni tó ń ṣe rere ni mo pèdè mi ìdẹ́ni ní mi ìsọ́ mo lówó wa ni èèyàn kọ́ dẹ̀ pè mí ó correct mi which is Rashidi Èkó correct mi ó ní wẹ́ iṣẹ́ tó ń gbé fún ni owó tóun náà ń rí òun ló fi ń tọ́jú yàn mo dẹ̀ tún make statement kan tí máa sọ pé kó yẹ máa fún àwọn artist ní owó mọ́ kó yẹ máa fún wọn ní mọ́tò mọ́ mi ì ní sọ pé mi ì sọ yẹn yóò ń ṣèbàjẹ́ correction ni now ẹni tó sọ̀rọ̀ tó make sense fún mi jù Rashidi Èkó àti brother mi let them say ó pè mí Rashidi Èkó sọ fún mi ó ní brother mi ó ní this is what this guy do tèmi náà mọ̀ àìmọye àwọn tá a mọ̀ ẹ mọ̀ pé tá a bá búra wa lọ́tún tá a búra wa lọ́sì ọwọ́ máa ń kan ọwọ́ èmi tẹ́ ń wò yìí náà mo ti wà nínú transportation rí ẹ béèrè èmi ò ń sọ̀rọ̀ kí n má ní ẹlẹ́rìí gbogbo tó máa ń wo show mi wọ́n mọ̀ pé always mo máa ń lẹ́lẹ́rìí ni ẹ béèrè ẹni tí ò bá mọ̀ ẹ lọ sí pákó àgùdà kílò má ṣàṣìtà dé Èkó mi ń sọ̀rọ̀ ọ̀rọ̀ 1995 kẹ́lẹ̀ mọ̀ kí ṣe pé bóyá àwa náà dé Amẹ́ríkà tó ẹlòmíì máa wò wá náà dé Amẹ́ríkà náà wá ṣe flapapa kò jọ rárá ẹni kọ́ máa lo threatening word fún mi mọ́ o ẹni kí anybody máa lo threatening word fún mi mọ́ o ẹni tó bá fẹ́ parí ìjà kó parí ẹ̀ ká dẹ̀ mẹ́nu kúrò lórí ẹ̀ that is the reason why mo ṣe bọ́ta fún correction èmi gan wà nù transportation mo ní dáfọ́ mẹ́ta tó ń ṣiṣẹ́ fún mi ní pákó àgùdà iná wọlé wà ń bẹ̀ wọ́n testify àwọn Kórèdé lágùdà tó di pákó àgùdà múlẹ̀ ni wọ́n gbọ́dọ̀ sọ pé àwọn ọmọ ẹni tó jẹ́ mọ́ ẹ promotion èmi yìí náà ni mò ń jẹ́ mọ́ ẹ promotion a lot of people àtọ́ mọ̀ mí délé náà máa ń lo Moyet international promotion fún mi àwọn tí ò mọ̀ mí ló máa ń pe ààrẹ àtọ́ mọ̀ mí bí àtàwọn pàdé mi but Moyet yẹn mo ní dáńfó mo kọ ìkan síbẹ̀ mo kọ ó ní kan nu dáńfó mi tí mo kọ ọmọ ọlọ́pẹ́ mo kọ sí kan mo kọ bisimilahi sí kan ọmọ ọlọ́pẹ́ tó sọ pé ìdájí sí kan dáńfó mi mo to iná sí lára ráǹdì ni Kórèdé ẹ tí ẹ sí Kórèdé lágùdà ẹ tí ẹ kí náà wọlé gbọ́ let them say ó mọ nǹkan tí mo sọ Ismail Asade ó mọ nǹkan tí mo sọ what they call it brother mi Isaka ọmọ Balógun ó mọ nǹkan tí mo sọ àwa ti kúrò nínú ẹni tó wà ń fẹnu já búrẹ́dì brother mi MC Olúọmọ I'm very sorry to say I'm very sorry for the statement tí mo lò lánàá má bínú èmi jẹ́ nìkan tí máa ń gba correction mo máa ń sọ gbogbo àwọn tó wo show mi náà mọ̀ tí n bá ṣe nǹkan tí ò dáa tó bá pè mí sákèsì I will come back láti apologize mi ò fẹ́ kó pé tó ti bá ní kó pé every Monday ni máa ń ṣe èmi náà máa create Tuesday fúnra mi láti lọ sí auction láti relax láti sọ some certain things
ẹjọ́ tó lọ́n MC àti Kaka ọ̀rọ̀ tí mo sọ lánàá ẹ má bínú ọ̀rọ̀ tí mo sọ kì í ṣe pé tìjà èmi ò bẹ̀rù anybody o ẹ jẹ́ ńlá fún yín o but ẹ sọ fún àwọn bọ́ọ̀sì yín lóṣòdì báyìí o àti Ismaila Asade wọ́n wà lóṣòdì wọ́n dẹ̀ pè pé ààrẹ kò rí bẹ́ẹ̀ nǹkan kan náà ní gbogbo wa èmi ò wá ń ṣe pé kì í ṣe nǹkan kan káwọn yẹn wá dé kẹ máa sọ̀rọ̀ ẹjọ́ tó lọ ẹ kàn pé wọ́n ẹ mọ̀ pé mo ti bẹ̀bẹ̀ kọ́ máa threaten mi o the more they threaten me mi ní láìkẹ́ o tó bá threaten mi wọ́n máa jẹ́ ká máa fọ ọ̀rọ̀ ẹ̀gùn ni o mo ti sọ tèmi and I will advise you Olúọmọ lẹ́ẹ̀kan sí ẹ̀gbọ́n lèmi jẹ́ fún ẹ èmi ò dẹ̀ ń bo kíní ẹ̀gbọ́n mo jẹ́ brọ́dà mi ní Ọlọ́run kẹ́ adúpẹ́ ẹ ṣí ẹ̀tọ́ gbogbo àwọn onítìátà tẹ́ ẹ̀ ń fún ní nǹkan yẹn I will repeat it and I will continue saying it àwọn tí yà ń jẹ́ pọ̀ tá a dẹ̀ mọ̀ pé o ti ràn lọ́wọ́ àwọn la fẹ́ kẹ́ máa ràn lọ́wọ́ kò ń ṣe àwọn yẹn tí wọ́n ní nǹkan kan láti fún ìjọba àmì láti fún ilẹ̀ Yorùbá torí gbogbo wọn wọ́n jókòó gbogbo àwọn onítìátà yẹn jókòó wọ́n ṣe fíìmù fún wa bọ̀ wọ́n sọ lórí Yorùbá Nation lóòótọ́ brother mi Rasheed Èkó ó ní kò ń ṣe gbogbo èèyàn ló máa gbà ó tọ́ ni gbogbo èèyàn kan ló máa gba Odùduwà Nation àwa kan máa gbà bọ́ àwa tá a gbà àwọn ọmọ Odùduwà tó yẹ pé a fi ọwọ́ ẹ̀ sọ̀yà pé Odùduwà Nation yẹn gbígbà ní fún wa ní táwa fẹ́ ni tábánikà dìbò a kò ní fẹ́ lóòótọ́ so mo dúpẹ́ lọ́wọ́ brother mi Rasheed Èkó mo dẹ̀ dúpẹ́ me beg I'm not begging but I just have to say this ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹ jẹ́ kí n ṣe pé mo beg but mo láti sọ̀rọ̀ nítorí pé allegation tó fi ń kàn mí bíi pé mo ń ba orúkọ jẹ́ mo rí show tí brother mi Legacy náà ṣe ó ní kò bú mi to be honest with you ẹ lọ wò kò bú mi ó dẹ̀ sọ̀rọ̀ tó dáa so mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí MC Olúọmọ mo dúpẹ́ ẹ má bínú then Kaka ẹ má bínú but nǹkan tó sọ fáwa ni so ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó rí bẹ́ẹ̀ nǹkan tá a fẹ́ ni pé ẹ protect wọn tó bá wá bọ̀ yí pé ṣé ti rí àwọn tó ṣe rálì tó ń ju ìgò ni àbí tó ń ju ìgò à ń ṣe àwọn correction táwọn èèyàn bá mi sọ nìyẹn àwọn tá à ń ṣe rálì àjùgò òkè lánàá mo sọ̀rọ̀ èèyàn tó pè mí from reliable source wọ́n níbi tó ti sọ pé bàbá Tinubu ní kẹ́mi máa wálé tí mi bá dé tètè sọ àwọn tẹ́ lè rán sí mi náà làwọn MC yìí àwọn boys wọn àwọn kan tí ń threaten mi ẹ jọ ẹ sọ fún wọn tó bá continue láti máa threaten mi máa jáde padà ìkan tó dẹ̀ máa gbọ́ lẹ́nu mi ò ní láìkẹ́ so tell them to stop threatening me mi ò kó yẹn jẹ rárá àtọ́ mo ṣe tó lè máa threaten èmi kò ń ṣe ìnú mẹ́ẹ̀dẹ́ bí pé èèyàn kan máa threaten mi ṣó ti yé yín kò sẹ́ni tó bẹ̀rù kó anybody o àdẹ̀ ní para wa MC kò dúró láàyè kí dúró láàyè mi ò bá jẹ́ o Legacy point of correction mi ò bá MC jẹ́ nǹkan tí wọ́n sọ fún mi mo dẹ̀ ti correct ara mi pé okay orí fóònù náà ti pè mí tẹ́ bá wo show ẹ rí pé wọ́n sọ fún mi mò ń sọ̀rọ̀ lọ́wọ́ ni ẹ rí pé show yìí ò ń ṣe show MC rárá ṣé mo put MC sórí show mi ni ẹ wò náà mo ní restructuring la fẹ́ mo ní referendum la fẹ́ we don't want restructuring nǹkan tí mo put síbẹ̀ nìyẹn I'm not talking about MC Olúọmọ ọ̀rọ̀ kan ni mo gbé wá wọ́n sọ wá ní ìgbà tí bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò tó sọ nǹkan tá a fẹ́ a put ẹ̀ síbẹ̀ bàbá dẹ̀ jáde déèyàn bá sọ nǹkan tá a fẹ́ a sọ ọ̀fẹ́ lóhùn bọ̀ kí Legacy jáde tó ní pé nǹkan tẹ́mi sọ yẹn ó lè fa ìtàjẹ̀ sílẹ̀ kí ló fẹ́ fa ìtàjẹ̀ sílẹ̀ tó bá yẹ pé bí wọ́n ṣe rò yẹn ló rò bẹ́ẹ̀ definitely a jẹ́ pé bóyá èyí gan ní nǹkan kan lọ́kàn nìyẹn kí ló fẹ́ fa ìtàjẹ̀ sílẹ̀ tí wọ́n bá wá sí Òṣòdì wọ́n máa rìn ní wọn ò ní jùgò ẹ̀ẹ́dẹ̀ tí ìrẹni tó ń ṣe rálì láyé tẹ́ni tó ń mú àdá àbọ̀bẹ̀ dání rí láyé ẹ̀ẹ́rí wọn mo dẹ̀ sọ fún mi pé wọn ò lọ́bẹ wọn ò ládàá I will repeat myself mo ní bọ̀ wọ́n dúró tán nítorí pé tí wàhálà bá dé wọ́n dúró tán I will never change that statement mo make nìyẹn so Legacy I need you to correct yourself ipe mo ba Olúọmọ jẹ́ mi bo Olúọmọ jẹ́ kí ló dé tí Olúọmọ bọ́ mi ni ṣé mo ń bo Olúọmọ ni kò bọ́ mi náà mo wà láyé ara mi tèmi dẹ̀ tó mi níwọ̀nba gbogbo nǹkan tó lọ́n ṣe fọ́kùnrin láyé ìlọ́lọ́n ṣe fẹ́mi náà alihamdulilayi
níwọ̀n bá tí mo wà alihamdulilayi mo dúpẹ́ tèmi oníkálukú dẹ̀ ń dúpẹ́ tiẹ̀ ni bọ̀ kẹ́ máa ní pé wọ́n bà lórúkọ jẹ́ I know he's a politician to the core mo dẹ̀ mọ̀ pé lórí róòdù ni mo láwọn míì bẹ́ẹ̀ tí mi ì dárúkọ náà àwọn èèyàn tí mo lè dárúkọ wà tó pọ̀ róòdù dáadáa tí mo mọ̀ even before kó tó di pólú ọmọ di kó tó jáde àwọn tó ti wà róòdù mo mọ̀ wọ́n náà tí bá sọ 1995 tí bá bẹ̀rẹ̀ sí ní dárúkọ gbogbo wọn lágége lóṣòdì ní Yànàpájà ní Dìímù ní gbogbo ẹ̀ lèmi náà tọ̀ sí i mo ní mọ́tò èmi ò ṣo ní dáfòbọ̀ mo ní mọ́tò tí mo kólé as a chairman myself ẹni ẹrí ẹbí ẹbọnu síta bèrè ààrẹ Almaroof Moyet International ó wà yes point of correction Moyet International wà lára mọ́tò mi kan mo kọ bisimilayi sí kan mo kọ ọmọ ọlọ́pẹ́ sí mọ́tò mi dẹ̀ ná pákó àgùdà mọ́ kílò síta mọ́ Èkó Lagos Island agbo ọmọṣin apàdà sí tirẹ̀ bí ṣe pín wọn nìyẹn ibi tí mo dẹ̀ stage mọ́tò mi sí òní pákó àgùdà lọ́dún náà lọ́hùn àwọn Kóredé wà ń bẹ̀ let them say gbọ́ iná wọlé àfíù ó mọ nǹkan tí mo ń sọ so ẹjọ́ tó Ọlọ́run àwọn boys yín ẹ jẹ́ kó yé ọ pé mi ń ṣènú mẹ́ o ẹjọ́ tó Ọlọ́run o mi ì rẹ́dì láti máa gbá ohun torí afẹ́ correction ni bọ̀ ẹ jẹ́ kó yé ọ pé mi ń ṣènú mẹ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí máa sọ tí mo ti sọ ẹ máa mọ̀ pé mi náà ọmọ orí ọmọ gbòòrò lèmi náà kó tó di pé mo délùú òyìnbó but one time again brother mi MC Olúọmọ ọ̀rọ̀ tí mo sọ lánàá ẹ gbàgbé ẹ má jẹ́ kó sí wàhálà but ẹ wọ́n boys yín kọ́ máa threat mi mọ́ ó dé èèyàn méjì tó lo threatening word fún mi Rasheed Èkó nìkan ló pè mí láàárọ̀ yìí tó bá mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí mo dẹ̀ dúpẹ́ brother mi let them say pàdí mi tájọ dàgbà láti kékeré let them say Ọmọlólú Alákìjà mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ Ismaila Asade ọmọ ọba lẹ́kọ̀ọ́ ọmọ ọba Alágége Ismaila Asade ọba lọ́la Prince Ismaila Asade mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó pè mí sí àkíyèsí pé MC Olúọmọ kò ṣe ọmọ bẹ́ẹ̀ Ismaila sọ ó ní MC ọmọ kò ṣe ọmọ bẹ́ẹ̀ Asade sọ mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi ẹ̀bọ̀rà láàánú Wálé Bánsà mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ọ̀kan lọ́mọ ní gbogbo Amẹ́ríkà mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ Alimi ọ̀kan lọ́mọ brọ́dà mi God bless you ṣe mọ̀ pé nígbà míì kò sí ẹni tí ò lè ṣe àṣìṣe bọ́ ó ti wá nìyẹn ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ ọ̀rẹ́ ní gbogbo wa máa ṣe àníjà ọ̀rẹ́ la máa ṣe pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba àti èèyàn àpọ́nlé la máa fúnra wa tí bá ṣe tán náà máa gba nọ́mbà MC kẹ́lẹ̀ mọ̀ pé ó ti parí I will call him direct and máa apologize èmi ò ṣèyàn bẹ́ẹ̀ but èmi ò ń ṣẹni tó ń bẹ̀rù o mi ń ṣẹni tó ń bẹ̀rù o àwọn bọ́ọ̀sì tó pè mí lamẹ́ríkà bíbá ẹ sọ fún wọn ọ̀rọ̀ ilé kò ṣe tẹnu o tó bá dojú kọ mí ní tó wà nílẹ̀ kọjá bẹ́ẹ̀ o mi ò bá ẹnìkan kọjá o kó má dọ́dọ̀ mi ò ṣe yàrá ìyá wọn ni mò ń bá wí ni ẹni tí mò ń bá wí àwọn tó jẹ́ èèyàn ẹ̀ gidi wọ́n ti pè mí ẹni kó má threat mi mọ́ o wọ́n ẹ sọ fún wọn o kó má lo threatening word or threatening language ìkan pè mí lórí agbo ìyá ẹ̀ àti lágbo ẹ sọ fún wọn o ẹ sọ fún wọn o ẹ mọ̀ pé mo tẹnu mọ́ ẹ sọ fún wọn kó má lo threatening word fún mi mọ́ kó má pe nọ́mbà mi ẹ̀yin wèrè dẹ́ ń pín nọ́mbà mi kiri fún wọn orí yìí ti dàrú o torí mi ní kẹ́ bá pín nọ́mbà mi fún anybody o because ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ tó bá jẹ́rù bọ̀bọ̀ Rasheed Èkó yẹn sì tó sọ̀rọ̀ irú yẹn ó sọ̀rọ̀ tó make sense a sọ̀rọ̀ for 30 minutes 60 seconds la fi sọ̀rọ̀ èmi àti máa yìí ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ make sense mi ọ̀rọ̀ everybody make sense but ọ̀rọ̀ tèmi àti ẹ̀ ó pẹ́ gan but kì í ṣe pé kó wá pè mí kó máa ní ìyá ìwọ ń rí chairman wà fi ẹrí pé lórí burúkú ni ìwọ tó sọ pé wọ́n rí chairman ẹ fi ìwọ sì fẹ́ máa wà lọ́ndẹ̀ èèyàn kó lórí burúkú ẹ ṣe bóyá kó lọ wáṣẹ́ ni ó wà ń lo òyìnbó àbí ibi tó bá wà ó wá ń pè mí wá ń tírẹ́tì mi ẹ má tírẹ́tì mi o mo lè ti sòótọ́ ọ̀rọ̀ MC full statement mo make lánàá I'm very sorry èmi ò wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀ o I'm very sorry to use that statement wọ́n pè mí ni orí péjì dẹ̀ ni mo wà tó fi pè mí ẹ̀yin èèyàn má bínú ipe bóyá rẹ ẹ̀ ń tẹ́jú wa mọ́lẹ̀ mi ì tẹ́jú yín mọ́lẹ̀ bọ̀ mo ń láti sọ̀rọ̀ àwọn èèyàn ti bá mi wí àwọn bàbá mi ti bá mi wí yes o ṣe jàre Mariam I got you God bless you ẹ wò àwọn ẹlẹ́rìí ti ń jáde ṣẹ́rí àwọn èèyàn ti bá mi wí wọ́n dẹ̀ ti sọ fún mi
èwo ló ta ni ìyẹn ń bá wí pé ta ló ń bá wí ẹ jẹ́ kí n beg let me beg Ọlámídé just forget about it bẹ́ẹ̀gì kọ mi ìbẹ̀rù èèyàn but téèyàn bá ṣe nǹkan tó bá ní nǹkan téèyàn ṣe ò dáa ẹ jẹ́ ká tètè correct ara wa I corrected myself I remain my humble self Ààrẹ Almaroof Bọ́bagún Àyẹ̀kínní ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjùpá Ṣẹ̀kẹ̀rẹ̀màdé ọmọ Àtìbà lẹ́ẹ̀kan sí Wálé Bánsà mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ Ọ̀kanlọ́mọ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ Ismail Asade mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ Let them say mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ Rashidi Èkó mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí tẹ́ ní kí n pọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ire owó ire ọmọ àìkú balẹ̀ ọ̀rọ̀ Legacy mo dúpẹ́ lọ́wọ́ tiẹ̀ náà but point of correction Legacy mi ò bà orúkọ Olúọmọ jẹ́ o ó ní ìbàlórúkọ jẹ́ ni ìyẹn ò ń ṣe ìbàlórúkọ jẹ́ tó bá wò ó lọ́wọ́ ṣó mi dáadáa níbi tó ti bẹ̀rẹ̀ wàá rí pé mo bẹ́ẹ̀lu ọ̀rọ̀ yẹn láàrin ni wàá rí pé wọ́n pè mí mi ò bá orúkọ Olúọmọ jẹ́ because mi láìkéèyàn bà mí lórúkọ jẹ́ so mi ò lè bà orúkọ ẹ̀ jẹ́ that is the reason why mo ṣe wá síbi pé kẹjẹ ká gbàgbé ẹ̀ ire owó ire ọmọ àìkú baálẹ̀ ọ̀rọ̀ ló máa bẹ́ẹ̀ nìkankan thank you peace peace ni o peace peace for everybody thank you God bless you ẹ pàdé mi níjọ́ mẹ́jọ lórí Ààrẹ Almaroof Top Show. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe hete. Face TV was Swoby.